She bomo le reaye, omo niyon, omo nide, omo la shende, omo la de uriyeni, omo la sho, omo la yo, omo lola, omo lola, omo lola eni, eni ton wa yogi, eni ti o ti bi, yo finon shoyun, yo si fe yin bomo pa, eni to ti bi o niyon ku, yon aga si to wa la busu, afi bomo lara, eni bi mako to, eni bi mako bawi, eni bi mako ko, ni to li omo ta ko, ni ngbili ta kota, omo ta si ko, ni kole re, kole ayo, kole do ni funi lo jo ale, obi, eko omo yin, kole fun yin ni isinmi iran alagbato eto omo yin lona to to eto omo lona to ye ki o ma ba di yeye ki o ma ba dekun ojo waju nitori oni ko nitori ola ni ko omo re omo lere aye ori jowo je nbi temi.